Ṣé ìpápá wà ní Dubai? Ṣé ìpápá wà ní Dubai? Bẹ́ẹ̀ni. Ó fẹ́ yẹn. Ó fẹ́ ìpápá yẹn. Ó fẹ́. Bàbá. Mo ìpápá ó fi Dubai. Ìgbà jẹ́ ká kọ́kọ́ lọ ra nǹkan tá a fẹ́ rà náà. Ó ti gbọ́? Ó ti gbọ́. Ìpápá ó. Mẹ́fà èyí sanwó ẹ̀ tá a bá débẹ̀. Jókòó. Nǹkan nìyẹn. Àwọn kékeré. Ìyanu afẹ́ra ilé. Ìyanu kí ni ilé? Kí ni soap eléyìí ní Yorùbá? Ọṣẹ. Kí la máa fi ọṣẹ eléyìí ń ṣe? Òbí? Fọ abọ́. A máa fi ń fọ abọ́. Bẹ́ẹ̀ ni. A máa fi ọṣẹ yẹn fọ abọ́. Ṣé o lè fọ abọ́ ẹ̀ fún ara ẹ̀? Bẹ́ẹ̀ni. Ya, fèsì bíbá. Eléyìí ńkọ́? Wo eléyìí? Kí ni eléyìí? Òbí? Kí ni eléyìí? Kí ni sponge ní Yorùbá? Kọ̀ǹkọ̀n. Kí la máa fi kọ̀ǹkọ̀n ṣe? Ó máa ń fi fọ abọ́. A máa fi ń fọ abọ́. Bẹ́ẹ̀ ni. Ṣé o lè fọ abọ́ ẹ̀ fún ara ẹ̀? Bẹ́ẹ̀ni. Tó bá fẹ́ fọ abọ́, kí ló máa lò? Kọ̀ǹkọ̀n. Ọṣẹ. Àti omi. Àti omi. Bẹ́ẹ̀ ni. Kọ̀ǹkọ̀n, ọṣẹ àti omi. O ti gbọ́?